kagokagolo wọn agogo dùgbẹdùgbẹ ní ti ṣẹkẹrẹ bẹẹ lẹlẹdùmarè sì dìrí ẹwà fákòkọ bẹẹ gẹgẹ bẹẹ ló ti ràn wá níṣẹ lórí ìkànnì yìí wípé ká máa fẹ nípa ẹkẹ ẹyìn aráalé wípé ká máa mú yín lọkàn lé ká máa sọ fún yín wípé kò sí bó ti wulẹ̀ wù kó rí kò sí bí sánmọ ìṣẹlẹ dúdú tó fúfúfúfú díẹdíẹ yóò wà níbẹ ẹ káàbọ sórí ètò yín ètò wa ìtànsán oòrùn lórí ètò yìí láti máa ń gbára wa níyànjú tá à ń múra wa lọ́kàn lé wípé ẹ̀sùn ẹ̀sùn láyé gbà kò sí bí ìṣòro ṣe lè pọ̀ tó kò sí bó ṣe lè wù kí ayé rí tó kó dàbẹ̀ wípé ayé ti epo kúlú moṣù pé ayé ti kúrò lẹ́yìn èèyàn àbí kó dàbẹ̀ ni wípé ṣé mi nì gangan mo wá wà nínú ayé yìí ni kò sí ìṣòro tó wà tí kò ní àtúnṣe kò sí ìṣòro tó wà tí kò ní ọ̀nà àbáyọ tirẹ̀ torí ẹ̀ la ṣe gbẹ́tò yìí kalẹ̀ ìtànsọ́ọ̀rùn èyí tí àjọ ẹni àpọ́nlé tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ tí wọ́n ní ká fi máa da yín lọ́kàn lè ká fi máa mú yín ká fi máa fún ọkàn yín lágbára àti okun wípé ẹ̀sùn ẹ̀sùn báyìí láyé kò sì sí ìṣòro tó wà tí kò ní ọ̀nà àbáyọ orúkọ èmi atọ́kùn tí ó máa mú ètò yìí wá sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín ni Ọlámidé Ọ̀tẹ́dìran ẹ káàbọ̀. Tún máa máa sọ̀rọ̀ kan wípé tí ẹ̀gún bá gó èèyàn lẹ́sẹ̀ tó bá ti débi kùn báyìí ó ti fẹ́ dé ojú yíyọ nìyẹn nígbà tí ohun kan bá ṣèèyàn tó wá dàbí wípé nǹkan yìí wá túbọ̀ le sí i ṣe ló ń le kàkà kó dẹ̀ lára ọmọ ìyá àjẹ kókókó ló le ó fẹ́ kẹ́ mọ̀ wípé ṣe nìṣòro ọ̀hún ti débi tó ti fẹ́ níyànjú ó ti débi tó ti fẹ́ ní ọ̀nà àbáyọ nìyẹn tá a bá wá wà nínú ìlàkọjá kan tá a wà nínú ìṣòro kan tó dàbí ẹni pé gbogbo ìṣòro ayé yìí orí wa ló wà tó dàbí ẹni pé àti ẹ̀wá àmọ́ ṣe tó dàbí ẹni wípé ṣe ni ayé ti ṣú wa tá a ti wá rópin ló wá ń dàbí ẹni pé ká ti ẹ̀bẹ́ sódò àbí ká gbóògùn jẹ rárá o ẹ má dánwò torí kò sí ìṣòro tó wà tí kí ni o tí kò sí ọ̀nà àbáyọ fún àti wípé ṣe rí àwọn ìṣòro tá a rí un lọ́pọ̀ ìgbà ṣe ni wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ṣe ni wọ́n ń fún wa ní ẹ̀kọ́ nítorí tí a bá padà rí ọ̀rọ̀ tá a padà rí ìyànjú ká lè mọ bá ṣe lò torí yorùbá máa sọ pé ohun tá a bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni bẹ́ẹ̀ ni kì í pẹ́ lọ́wọ́ ẹni tá a bá wá wà nínú ìṣòro kan tó dàbí ẹni pé ṣémi náà ni mo wà nínú ìṣòro yìí tó dàbí ẹni wípé kò tiẹ̀ wá sọ́nà àbáyọ mo sá síwájú mo sá sẹ́yìn ìrẹ́nikẹ́ni láti fún mi ní ọ̀nà àbáyọ ìrẹ́nikẹ́ni láti súgbà mi ẹni àpọ́nlé ló ràn mí sí yín lónìí ó ní sọ fún yín wípé àwọn wà fún yín àwọn wà láti fún yín ní okun àti agbára tí ẹ nílò nínú ìṣòro tí ẹ bá wà nínú làálàá nínú yílàyílò àbí ṣìbàṣìbò ayé tí ẹ bá wà okun àti agbára ni àwa wà láti fún yín àwa wà fún yín kẹ́ ẹ fẹ̀yìntì kẹ́ ẹ fi ọkàn balẹ̀ wípé kò sí ogun kò sí bógun ọ̀hún ṣe le tó tí ò níṣẹ́ kò sí bí ìṣòro ọ̀hún ṣe le tó tí kò níṣẹ́ àwọn olóyìnbó àti máa sọ nǹkan kan wípé tough time don't last but tough people do èyàn ni wípé ẹni tó bá forí tí dópin láógbàlá ẹ má ti torí ìṣòro tẹ wà nínú ẹ àbí ohun tó ń ṣe yín kí ẹ wá máa rò wípé ohun tó ń ṣe mí yìí kò ṣe ẹnìkan rí kò sẹ́ni tí ò ṣe rí o bí a bá ṣe lè lo àkókò wa bá a ṣe lè farada tó bá ń ṣe wá sí ohun ló yàtọ̀ bí èmi ṣe ní agbára bí mo ṣe ní agbára láti faragbá tó bá ń ṣe mí láti làkàkà láti yanjú nǹkan tó bá ń ṣe mí ó yàtọ̀ bẹ́ẹ̀ lómi ò ṣe ṣe ohun tí a wá nílò lásìkò tá a bá wà nínú ìṣòro kan tó dàbí ẹni pé ó ga jù wá lọ òun ni kí ni ìforítì àti kí a ní ìrètí wípé inú nǹkan tí mo wà yìí o màá bọ́ níbẹ̀ òun ló fún wa ní orúkọ ètò yìí ìtànsán oòrùn ìyẹn ni wípé kò sí bí alẹ́ ṣe dúdú tó birimubirimu òun ràn lọ́jọ́ kejì kò sí bí alẹ́ ṣe lè dúdú kó rò wípé àsìkò mi mò ń lò yìí ilẹ̀ ti ṣú báyìí
oju ojo ti pade asiko mi ni mo nlo ko si on to fe sele ko si bo sele dudu to se ribo pe ti o ba de to ba de akoko kan lale o ma dudu gan teyan o ni ri na mo teyan o ni ri an te pe to ba laju ego kan ma ri gbogbo bi to ma dudu ko wa si bo se dudu to koni korun mo ran lojo keji ohun lo mu wa so wi pe itansorun ko si ba se ro wi pe isoro to isoro yi ohun fi wa lakalaka ohun fi wa lugbulugbu orun o tan fo wa awon yoruba te ni bo ba ku de ko mo loore subu ko ji si koto mana mana sise re ta se ro pe ah aye mi ti dudu pe in to se mi ti o ti wa koje mi mi mo fe ke mo wi pe orun o pada tan na ni orun o tan lojo keji ko si bo se le dudu to so fun die yi ko si bi isoro ta nla koja bo se le po to o ye ka mo ninu okan wa wi pe ireti si n bo o ye ka mo wi pe ona bayo si n bo o ye ka mo wi pe ona bayo si n bo isoro yi ko le lagbara jo wa lo isoro yi ko le bori wa se teri lopo igba teyan ba wa ninu isoro iru iha teyan ba ko si isoro ohun nigba mi o ma tun ranyan lowo lati bori isoro ohun ninu isoro ta ba ruro ninu okan wa bi ta n so ninu ara wa wi pe ah isoro yi ni o pa mi isoro yi ni o gbe mi mi isoro yi ni o ran mi lorun ara orun are ma bo isoro yi ni o tun le mi isoro yi ni o tun dile mi o sese ko sele o nitori enu wa yi o ni agbara sugbon ti a ba wa ninu isoro ti a fi okan ake ti a fi okan igbagbo so pelu ireti ninu olorun bi pe olorun o lana abayo mo mo ni o n so mo loku mi be ni ani si pelu iya re ta mo bi pe Olorun yo la ona bayo ninu isoro ti mo wa yi ma ri ona bayo nibe ti a ro be ti a nso mo mo wipo Olorun a se ona ara ona yanu yo gberan wo dide Olorun mi lo sinu itan ti mo fe so fun wa ni oni ki a fi le mo wipe ko si bo se lele to a yo pada ro yo pada deni ki n to bo sinu itan ti mo fe so eje ndoke Olorun na Ko ye kawon to sise ma ji alaye Awon lo ye ko ma je gbadun lo ye ka ma lo fi sawo ko se Sugbon ni le alai soto eni sise ma lo nje baba la iya o ke mo gbo Ola mbo kia kia, ore je kagbimo, ejo wo eje akura jo satunse. Sugbon ninu olopuro, eni owe o mo ma lo ndo loro pataki ke bo si ti. Ola mbo kia kia, ore je kagbimo. Ejo wo eje akura jo satunse. E kaabo pada. Mo ti so siwaju wi pe mo ni tan kekere kan ti mo fe so fun wa. Se ri itan ti mo fe so itan iya kan ti won pe ni iya romo ke. Iya romo ke je opo. O si je obirin to ni fe eko pupo. Omo kan soso to bi eyi ti n je romo ke. Iya yi ti sa gbogbo ipa re o sa igbara wi pe omo yi gbodo jade ile eko giga ati gba ti omo yi ti wa ni ile eko girama ni baba re ti jolo ni pe ti iya yi si tiraka o tiraka ni gbogbo ona wi pe omo ti mo bi omo kan soso ni sugbon okan soso oga lohun fe ko je o tiraka o ran lo si ile eko sugbon nigba ti omo yi to de ipele asikagba eyi ti awon oloyinbo ma n pe ni final year iya yi o owo lo ti ko die lowo re samani o lo tinrin iya yi o ri owo lati fi ran omo yi lo si ile eko mo gege bo ti nse o sare siwaju o sare sotun o sare seyin so si ko ri owo ko ri oluranlowo kankan o lo sare ba ore ba aladugbo ko ri owo lati ran omo yi lati ran lowo ninu eko re ore re kan sagba niyanju wipe ko lo ya owo elele owo ti won ma n so pe awon gbe kini kan le lanta iya yi kuku lo ya ko si n to fe se a ki n tese bomi tan ka wa mo kibi otutu tori omo yi igba die lo ku fun lati kogo jale ninu eko re
ya yi sa ijawo yi bo se ya nibi lo ya nibi o sa fi po lupe e ti mo pe awon owo yi buru pupo gan igba ti o di pe yo rowo san won gbe ya bi to hun se nfa ni ti tesin fa ni to sun fa tori bi ti ya ti yawo se lo po gidigidi nigba ti awon oni owo eleyi wa gbe ya won kokko gbe na lo ti ya mo nu bi sinu toilet won ni ori gba ti ya ba to rowo san lawon to si sile nigba ti iya to sa tu ta won ore de sare so to sa to si ti won ba ri owo yi tojo won fi sile ko ti idele ojo ona lo wa to tun tin pariwo awon kan ti won pariwo ni waju ta ti won pariwo le lori pe iya ki ya romo ke oni gbese owo wa kini kan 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 ba wa gbe o iya yi o le lonu le to mije lo tun fi sare pada sodo ore re lo bere si nsuku lo ro bi pe ha o se wa je asuko to mo won ti fe pari wa ni gbogbo on to nsele yi wa sele ohun ku fowo raso ohun o daso egbe joda ohun o se inawo ohun ora nkankan omo ina lo hun fi ranse wa le fun ohun bayi o te to wa toju sohun nkan to hun te fe se ko yi ohun mo omo ona sire awon akeko ni ohun ti won ma se so ba ti fe pari ti won ma pe ni project bi ise iwadi omo na o nilo owo tulu kan lati se ise iwadi yi ohun ni iya yi sa lo so to sa lo so si fun o ko to di wipe awon nigbese n fa kaakiri o sa ro lo so aju ro lo seyin ni iya ba wo pe se ohun ti wa jo omo ohun kule bayi nigbati omo ohun pa sise mo pe nigbati omo teyan ba ro lo lewe to se daada to n gba kigidi sugbon to je pe owo lo da awon obi re lagara se mo pe awon obi lo fe le ki n somo niya yi ba ni omo ohun ku paasi sugbon ohun ba se ohun o ti fe le bi obi re pe ah iro omo tori re pe yi omo tori re ya si we yi ke n sero ohun lo ye ko wu bi ohun o ye gege bi iya re nitori ohun o ni owo lati fi toju re iya yi sa ro ni wipe kaka ti ohun o fi mo sesin se ko wa ya jese lo bayi ohun le rin ladugo ko ohun yan fanda gbogbo aye lo ti mo ohun gbogbo eyan lo ti mo ohun bi onigbese ibi ti Aisha ti n ronu pe se ohun o ni paro ohun bayi iya sa ro o sokan akin wipe ekan la ku lo ba fe gba ile awon ologun lo wipe ko ohun lo wa ogun kan to le mu iku ohun ya kiakia jare ko ohun pale nkan to n rumo ohun kuku ni iwulo kankan to ohun se fun omo ohun ibi ti aitina loju ona ni ago re ti dun lo sa gbe ago lo gbe ago pelu aroka to mi je loju omo re lo n pe bee lo mo n pariwo ni pelu bo mo se soro eyin o ti mo po ohun ayo kan ni omo fe so fun ya bẹẹ sa lọmọ n pariwo ninu rẹ n dun lo sọ fun iya rẹ pe a maami ọrọ wa ti dayọ o iya o sa gbọ ohun tó ọmọ fẹ sọ dáadáa o sa ni ko jẹ ki òun wọle tori oju ọna ni òun wa pe ki ni ki gan lo ṣẹlẹ lọwọ ba ko lọrọ fun iya wipe nigba ti òun wa ni ipele to kan kohun to bọ si ipele aṣekagba yi ṣe ni ijọba gbe eto kan kalẹ pe fun awọn akẹkọọ lati fi ọwọ bọ òwe o pé akẹkọọ táwọn tó nílò ìrànlọwọ pé òun ò sì mọ pé yóò padà di ohun tí yóò di òtítọ pé òun ṣáà ṣe pé kódà gan wọn ṣe ìdánwò fáwọn ṣùgbọn ó ti tó bí ọdún kan báyìí táwọn ò ti gbọ èsì kankan pé ṣe ni òun rí àtẹjíṣẹ wọn níbi ọsẹ kan sẹyìn ṣùgbọn òun ò tún kàákún torí ihun táwọn ti ń ṣe bọ láti ọdún kan pé àfi ṣàdédé tóun gbọ tolóhuntolóhun lórí fóònù òun ló di pé owó wọlé o mọ mi ṣe ni wọn fún wa lówó wípé ká fi ran ẹkọ wa lọwọ ká tún fi tẹ síwájú sí i ìyá yìí ò mọ ìgbà tó ju fóònù rẹ lẹ o ló bẹrẹ sí ń yíra ńlẹ pé aṣọ lọwọ ni dójú tí òun àṣé òun ò ní kúkú ẹsìn àṣé ibi òun ò ní di ìyá tí ò lè tọjú ọmọ ìyá yìí ṣàn dúpẹ ó ní mo fi ń sọ fún yín wípé kò sí bó ṣe le le tó tí ìṣòro bá ti débi tó ka èèyàn láyà tó di wípé ṣe ló dàbí ẹni pé gbogbo ohun téèyàn ń ṣe kò ti ẹ̀jẹ̀ kó dẹ̀ gbogbo ohun téèyàn ń ṣe kò mọ ọ̀nà àbáyọ wá ìṣòro ọ̀hún ti ṣetán tó fẹ́ ṣẹ́nu ó ti ṣetán tó fẹ́ di pẹ̀tẹ́lẹ̀ irú òkè ọ̀hún ó ti ṣetán tó fẹ́ di pẹ̀tẹ́lẹ̀ ó ní ẹni àpọ́nlé àjọ ẹni àpọ́nlé foundation ló fi ní kí n máa sọ fún yín wípé ẹ má ro àròkàn yorùbá náà sọ wípé àròkàn ní mú ẹkún àsùn dá wá ní gbogbo ìṣòro tí a bá para ẹ jẹ ká mọ wípé nínú sánmọ dúdú wa
Some of fun die die o wa nibe se ti wa re ni apele ti mo tin tenu mo ti mo tin so lato oro ki gan ni koko eni apele kini se pataki won eni apele wa fun fifun awa to ba ku die ka to ni ireti mo fifun wa ni ireti mo mo wa ni okan le fifun okan wa ni okun okan to nsaare ta ba ni lo nkan o ni eni apele wa fun oboje akeko boje opo boje oniṣowo abi oniṣe owo a wa fun mimu wa ni okan le fifun wa ni okun ati agbara lati la gbogbo isoro to ba n dojuko wa lati laja ni alaafia ati ni ilera pipe eni apele je ajo aladani to nri si igbayegbadun mutimu wa to nri si igbayegbadun awa mekunu ninu ilu nitori ijoba akoko ni biba ni ma ti ma lo si ile ti ma tun ma pada wa ni ojo mejo wipe ke ma so ireti yin nu e de mu sise se siri isoro te wa ninu re ye ki sopin aye o isoro ohun yo pada di ohun isan yo di di ohun to je pe e boju weyin bayi eyin olorun logo fun idi eyi nibi ni yin o ti ma pada lo si ile mo nki yin wipe o di igba o di ojo mejo emi adediran lami de mo so fun yin pe o di igba o di ojo mejo ka fi re pade to ba di ojo mejo ko ye ka won to sise ma ji alaye awon lo ye ko ma je gbadun lo ye ka ma lo fi sawo ko se Boni le ala ishoto eni sise ma lo nje baba la iya o ke mo gbo ola mbo kia kia ore je ka gbimo ejo wo eje akura jo sha tun se